Àbá ẹ̀ ń lò wájú kámẹ́rà ni. She's behind you. إذا أمرنا أو نهينا أهل البدر أيقاظ صيام ونحن إذا أمرنا أو نهينا كأهل البدر أيقاظ صيام ونحن إذا أمرنا أو نهينا كأهل البدر أيقاظ صيام ونحن إذا أمرنا أو نهينا كأهل البدر أيقاظ صيام ونحن إذا أمرنا أو نهينا كأهل البدر أيقاظ صيام ونحن إذا أمرنا أو نهينا كأهل البدر أيقاظ صيام ونحن إذا We should round up in the next 10 minutes. MashaAllah, Sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ àyùbá lóbi dára jù báyìí. Sallallahu alayhi wa sallam. Ó ń ṣe ọlọ́wà Ànábì Muhammad. Sallallahu alayhi wa sallam. Ó ní ká pín èèyàn mẹ́ta lé. Èèyàn mẹ́ta. Ànábì ní ká pín lé. فواجب أكل والدين وعالم وسلطان البلد لا تكن كالبهائم. Only it is compulsory, it's mandatory that then co-only your parents. Tobi, only Daniel, somebody, somebody be alone. وعالم كده ما فاهم. No matter irú mọ̀ tó wù kó mọ̀, àfáà tí ń sọ kìí ṣe dandan kó jẹ́ pé àfáà kí wù. Whatever you know, that's your own property. Tá a bá pọ́n àwọn dókítà Lisa, tá a bá pọ́n wọn lé, gba COVID, everybody mọ̀ ọba rẹ̀. A mọ̀ pé wọ́n ní ìdí àpọ́nlé. Ìgbà tí technology fail, àwọn essential workers yẹn, wọ́n wà most important. Tí kọ́lẹ́rà bá wọlé láàmú fálú àwọn tí ń kólẹ̀. Fásitì lè tààlẹ̀ lè bẹ̀lẹ̀ ọba àlú tọba àlú àlébì ní pé ká pọ́n ọba àlú lé àlébì ní látẹ̀kùn kalibà àìrẹ̀. Ó ní ẹ má dàbí ẹranko. Ó wá ní ìzájá fún kàrímù kọ́ọ̀mì fa àkàrímù tí a noble person ọlọ́lá náà àwọn èèyàn tó bá dé àlébì ní ẹ̀pọ́n lé. Tẹ́bá pọ́nlé ọba tó fún lápọ́nlé ní ẹ̀pọ́nlé. I think we should have round up this program, but afagun because of Alhaji wa Muslihuddin and his entourage tí wọ́n ń bọ̀, that's why ti a fagun. I'm going to máa sọ nǹkan mẹ́ta within that 10 minutes. Adipa lecture, but máa sọ nǹkan mẹ́ta within that. Ajẹ́ pé yẹn ni lecture tẹ́yìn gbọ́. Ọlọ́run ní mọ́mọ́ gbà tí Ọlọ́run mọ́mọ́ yẹn tí yóò mọ̀. Ọlọ́run ní mọ́mọ́ gbà tí yóò mẹ́rin yẹn. I've known you for long. Mo mọ̀ yín náà gbọ́dọ̀ wọ́pẹ́ it's been long. The first thing you did, nǹkan tó kọ́ ṣe láyé nígbàlùkọ ọmọ yẹn kò tí lára kí á mọ̀ sí. Summary, that day
wọ́n pè é he left the program and afa jókòó ọlọ́kẹ́ ni wọ́n padà wá rẹ̀. I will never forget that. If you never forget it, the Lord that you prayed for will never forget. Ọlọ́run tẹ̀ kí ló ń fún Yorùbá bí ẹ̀. Ẹ náà kò sẹ́ni tẹ̀lé mi. That's the first prayer I call ọ̀nà wọn báyìí. Ayé àwọn adarí lọ́dọ̀ bàbá ọ̀gá Bello, àwọn ní patron ẹgbẹ́ wa. Ẹ náà kò sẹ́ni tẹ̀lé mi. Àwa mo á rí wọn jọ kan I dodged. Mo ń tijú gan, ọmọ ń tijú gan, èmi náà máa ń tijú. In fact, mi ìgbé mọ́tò inú bóòtù wà. He was crossing the road. Àwọn èèyàn tẹ̀lé wọn as usual. Mo á dodge. Dẹ́gbà wá ní kí ló dé tí mo dodge? Mo ní ìní mi, I know him well too. Tó bá rí mi, mo ní mo mọ̀ ó lè ṣe báyìí fún ọ pẹ̀lú wá pé ẹ kí wọ́n pọ́nlé kán wá rí pé ń kúnlẹ̀, I don't like it. Ọ̀nà mẹ́ta tí mo gbà fún Alhaji Musliuddin nìyẹn. Kọ́lọ̀ wọlé Ànábì Muhammad. Ọlọ́run ni wọ́n ń dá yẹn lọ́lá náà Ọlọ́run nípa rẹ̀ o. Nípa tá a sáré fún Ọlọ́run sí bẹ́ẹ̀ bá wa náà. Bàtẹ́ ẹ wọlé ọ̀rọ̀ tá a sọ tán ní ọ̀rọ̀ grace, orí ọ̀fẹ́, òun la sọ tán. Bose ní pé kí n repeat it, but I'm not going to repeat it. I'm going to relay it another way. I'm relating another way. It's very easy. So easy to relate. Ṣé ní grace àánú orí ọ̀fẹ́ Ọlọ́run? Ẹnì kan sọ pé nítorí pé orí ọ̀fẹ́ ni kì í ṣe kó ṣiṣẹ́, but ìyẹn máa activate ẹ̀. Ibi tó ń parí sí àbíké tó ń wọlé báyìí. Tó o bá ti activate ẹ̀, there's a problem. Wàláì ó lè máa gba káàkiri pé ó máa gba bọ́ọ̀lù dànù ó rí rẹ́sì ní ẹ wo Nàìjíríà ń sìn grace ní Tinubu fi wọlé àmọ́ bí tó ti activate àǹkan ní yẹ̀ ló activate ọ̀rẹ́ mi kan wà tí ń tẹ̀lé káàkiri ẹ mọ̀ ẹni tí ó mọ̀ mọ̀ bẹ́ẹ̀ ní Tinubu but grace ni ibi tó ti activate ẹ̀kọ́ mọ́ látàtàkiri ṣéhàn látàtàkiri ṣáhzàn nínú náàzẹ̀ àlùláhù wàlíyù ilá ìlàálẹ̀mí na wàlá tẹ́dìrì fásọlẹ̀ kọ́dìrì ìdá láì fàáfin ánìlẹ̀wàrà kama kófìyà àmìlẹ̀mí ilẹ̀ ìlàtẹ̀lẹ̀ kọ́dìrì àfáàní mákiri ẹni kankan nínú àwọn ẹ̀dọ́ lọ́wọ́ láàláwù wàlíyù ilá ìlàálẹ̀mí ó lè jẹ́ tọ́lọ́ ti ju gẹ́gẹ́ ni wàlá tẹ́dìrì wò sí mọ́ fásọlẹ̀ kọ́dìrì ìdá láì fàáfin ánìlẹ̀wàrà ẹni tọ́lọ́ fẹ́ràn jù tó ní ìlọ́dọ̀ ọlọ́run máa ń gbé wọn pamọ́ ni kama kófìyà àmìlẹ̀mí ilẹ̀ ìlàtẹ̀lẹ̀ kọ́dìrì láti dùbọ̀ níta mọ́ wá àwọn tó bọ́ sí ìlànà ìjọ Tuesday láwọn ọ̀gá kiri ìyẹn